ìgbà tó bá dé wọ́n máa sáré wọ́n máa ṣe eye service. wọ́n rí mi nígbà tí mò ń tiraka tí mò ń. ọ̀pọ̀ náà dúró bẹ̀ ọmọkùnrin wá. ní ara sọ mi àpẹẹrẹ sọ gba igbá fún àpẹẹrẹ sọ àwo fàyà. ayé mi tèmi oníṣòro kan bá mi. tí ń bọ́ fínra tó ń rò lọ́wọ́lọ́wọ́ tó ń torí rẹ̀ rìn kí. bàbá òótọ́ lẹ sọ. kárí fa Elédùmarè ọ̀fọ́nrán ọmọ ṣé o. òótọ́ lẹ sọ. kí ni ìṣòro rẹ. sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí ìṣẹ́ ti mú èmi àti ìyàwó mi bí ẹmu. ìṣẹ́ mú wá gan-an kódà kí tó kù ń lé láàrin ọ̀pọ̀ ariwo lé lórí ariwo burúkú tí wọ́n gbọ́dọ̀ máa pa lọ́kùnrin lórí. mò ń wọ́dọ̀ ọ̀rẹ́ mi gan tí ń lọ tí ó ti ẹ̀bùn wa níbo ti ẹ̀sàkó mi jábọ̀ ká fi tẹ̀ bàbí ká fi. ọkàn rẹ balẹ̀ lọ́gán tó ti lè fojú kàn mí ọ̀rọ̀ rẹ ti dayọ̀ lọ́gán tí mo rí ọ̀la mi ara ti sọ ṣàlàyé pé nǹkan kan ń bọ̀ ọ̀pẹ̀ra ní fún ní kinní kan ní ìsìn oògùn abẹnú gọ̀ọ̀gọ̀ lúbúlúbú ojú ọlọ́ ọ̀sán ní kò jẹ́ nǹkan méjì tó o bá kún lójú tó dùn ọ́ tí ó fi jéèyàn títí ayé ó fi parẹ́ ó fi tọrọ rẹ̀ yóò sì jẹ ọ́. olùrẹsì wa rẹ sí mi ní mo wẹ́ ẹ̀rẹ̀jìdé ọ̀sà oníkò jẹ́ ajẹ́ oníkọ̀ ọ̀sọ̀ ọ̀sà ni mo fẹ́ fún ajẹ́ oníṣọ́ ọkọ̀ ọ̀sà. gbà lọ́wọ́ mi sọ́ọ́ni kìíní ti bẹ lọ́wọ́ rẹ̀ yìí wọ́n fi béèrè nǹkan méjì tó kún dùn tó fi jéèyàn títí ayé ó fi parẹ́ tí nǹkan kan tó sì máa jẹ ọ̀rọ̀ tọ́mọ rẹ̀ ó jẹ́ bíbẹ̀ wọ́n fi tọrọ rẹ̀. bó ṣe wà yìí kí o fi tọrọ méjì tó bá wù mí yóò sì sẹ́bẹ̀. ẹ ṣeun bàbá ọkọ òkò rẹ̀ ẹ ṣeun ire o ẹ ṣeun ire o ẹ ṣeun. jésù. tí bọ́lá tí mo ń sàánú ìdáná rì mọ̀lẹ́kà kan bàbá yóò jẹun tètè padà léjé lọ báyàwó mi. èmi mọ ohun ojú mi ti rí ọmọ ohun etí mi ti gbọ́. owó lọ wọ́n máa ní ọlá àti ìlú lọ́nà ìyá. jésù. gbogbo ìyá bàtírá nínú ilé mi tèmi mọ̀ tàkẹ́ tèmi mọ̀ tàkẹ́. jesus is lord. ìwọ ìyá Basira ọ̀dà ìyá ọgọ̀ wà wà lẹ́wọ̀ wà sẹ́sẹ́ ẹ̀ẹ́dàgbà àdúgbò mọ̀ jíjà àdúgbò ìyá bà jẹ́ ìyá bà jẹ́ bàbá bẹ́ẹ̀ náà bí ayé yóò da ìyá Basira ti pa mí. ẹ ti kú sẹ́ẹ̀ni ìwọ ọmọ ẹ̀fọ́ sí ọmọ ẹgbẹ́ àgbàdo ẹ̀rùn continue. sẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ṣe wọ́n yí bàbá àjọ ní tá jẹ láàárọ̀ yìí jésù. èmi wá dí ìdórí ẹni mo yọ ọ́lẹ̀ lọ ni o èmi wá tá àjọ jẹ lọ ìgbà tí mo ti lọ lọ́nà mo pàdé oríire kí mo bọ́ ní padà kí wá fún ní mẹ́sẹ̀gì tí mo rìsíìfù mo bá jẹ́ gbogbo gbogbo nínú ilé rígìtò tí lóko lórí jọ mo ti fẹ́. wọ́n ń gbó. yúùsù yáà dúró bàbá Basira èbó gọ́sọ̀rọ̀ fòwe èbó sọ́yọ̀ nànà ẹ̀ wọ́n ní mathematics sọ́jọ́ ọ̀gá ìṣòro lọ́kọ̀ dídó kí ló ẹ̀sìpẹ̀ tẹ́lẹ̀ náà. pé kí wọ́n bá ń dó. ní sùúrù náà oríṣiríṣi ọkọ̀ lọ́wọ́ ọwà ń lé ọ̀dà bíi orí oòrùn ọmọ yìí mi ò gbọ́ kó kílábẹ́ ẹ̀ rí mi ò gbọ́ ní kìtò kílábẹ́ ẹ̀ èmi tí ń gbọ́ ti pẹ́ mo kàn ń pè é sport doctor ni. nínú lẹ́yìn. wàá gbọ́dọ̀ sọ fún ọ kí ló ọ̀pọ̀ sọ ṣé ọkọ̀ tó gbà inú. yóò dé. pẹ́ tí sẹ́yìn kẹ́ ló gbà mú. ìwọ náà ti wà lára ẹ o tí ẹ bá ṣe nǹkan báyìí ó lọ bá ń ta ni. ó ti yọ ọ lọ máa pàdé yẹn kò dáa tó ṣe ló fi gbájú òfin. ó wá bí ó ṣe láyé olúgbọ́n mọ́ra o. kò ní yọ olúgbọ́n. lájà ẹ̀ sáré sòbínú o. ayọ̀ ìlú bàbá kò ní. lójú ayé mi ló ti mọ ìyálẹ́bọ̀. wọ́n ti wà lásán ọlọ́ọ̀yà wẹ̀ lú èmi fẹ́ wá ní o. mọ́mọ́ ẹ̀. wọ́n ti ní tí bá fi kéde yìí tọrọ bẹ́ẹ̀ ni ó ṣe rí o. ìwọ ọmọbìnrin yìí o ó yẹ dàrọ. wọ́n dàrọ. ó gbọ́dọ̀ àwọn ẹ̀dá lọ. ìwọ ìyá Basira ẹ gbà mí o ìyá Basira ti dárọ. ó dàrọ. ìyàwó kiri dárọ ìyá Basira ti dárọ. ó dàrọ. ẹ kò nulẹ̀. ẹ kó dàrọ. ọlọ́pàá mo stay straight. kó dàrọ. kó dàrọ tó ọlọ́ọ̀yà wẹ̀ ni. dàrọ. ẹ mọ̀ tó ní bí wọ́n ti máa pariwo pé mo ti sọ̀yàwó mi dàrọ káàkiri náà ojú tí mọ̀ lélẹ́ yìí. ẹ̀rìn ọ̀dà ìwọ kìíní yìí ọ̀yà yóò dìde padà. fúnkẹ́. lọ́wọ́ kó sí ọjà tó sí lọ. kò sá sí wàhálà mo ti dárí jọ. kí ni wàá bábọ̀ ní ìfẹ́ lọ. mo ti dárí jọ. bí tí mo bá bọ̀ náà mo bá bọ̀ wálé torí mo ti pàdé olórí rẹ o.
bàbá mi fún mi kìíní yìí ó ní tá a bá fẹ́ ká fi tọrọ ó ní tá a bá ti tọrọ yóò ṣẹ bẹ́ẹ̀ ni kí la lè fi tọrọ nísìnyí torí ẹ mú ní mọ sáré pẹ̀lú ká fi tọrọ owó. tó ìwọ kìíní yìí o abẹ́ rí owó ńlá nísìnyí owó ńlá o. ìrówó gẹ́gẹ́ bí tọrọ ẹlẹ́ẹ̀kejì owó ìlú Tádùn tí bàbá yìí sọ fún mi pé yóò ṣe sá. Bàbá ẹ̀yin náà mọ̀ ń wá ẹ dákun kíní tẹ́ ẹ fún mi mo ti fi pé tí mo fẹ́ lẹ́ẹ̀mejì kọ wá. Olódùmarè ló gbé mi rẹ pàdé lábẹ́ kádàrá. Olódùmarè sì rán mi sí ọ kí n wá ṣe mo sì fi ṣe. Nǹkan méjì lolódùmarè nínú fi tọrọ sí ibi tọrọ. Jésù. Rí nǹkan kan. Àti lálùbáríkà rẹ láyé ìdọ̀wọ̀ lọ. Oníkíyàwó rẹ ó yarọ́ darọ́. Jesus. Mo bínú pé bínú yọ ọgbà ọ̀rọ̀ bínú ni kò yẹ kó ti sẹ́fún bínú. èmi mọ ohun ojú mi ti rí. tó ti ń tọ́ dálẹ̀ nítorí àìsàn àwọn ọmọ bàbá dáadáa wọ́n ti tún sọ wípé kò lè ṣiṣẹ́ tó ti tọ́ dálẹ̀. ohun ojú mi ti rí. bólè yẹn ti fẹ́ bẹ̀rẹ̀ ohun etí yàgò ọ̀nà ìrìn lọ́wọ́ ilé pàdé áńgẹ́lì ìjọ lọ́dún tó ọ̀nà bá tó ti yóò nínú sọ fún ayọ̀ ọ̀nà rẹ ọ̀nà olùgbàlà. èmi lẹ́dẹ̀ẹ́ ọwọ́ mi lẹ́ta fífi nítorí burúkú ọmọ bọ́ọ̀lù fẹ́rẹ̀ ìdíje ìṣe orí ibú o ìṣe ọmọdé àwọn akẹ́kọ̀ọ́ ọmọ bá ti ṣe àti